Orúkọ tèmi ni Babaláwo Ìfakọ̀rẹ̀dé Àtọ̀dá Ajénifújà. Ìlú Abẹ́òkúta, ọmọ ìlú Abẹ́òkúta ni wá. Agboolé Gbàgùrà, agboolé Ìkà. Orí bíbọ ó ṣe pàtàkì, ó ṣe kókó láti máa bọ. Orí bíbọ ó jẹ́ nǹkan gbòógì, kódà jẹ́ pé Ifá dìídì ọ̀nà náà fún wa ni. Ṣọ̀rọ̀ mi yé, torí orí ẹni ní gbé ni, orí ẹni ní dúró ti ni, orí ẹni ní gbé ni jábẹ̀. Ibi tí Ifá kan náà ti sọ, ó ní àjàǹbìtì babaláwo orí dé àforí. Orí ń bẹ lóhun nìkan ṣoṣo gí orí ọ̀nà kan lẹ̀bùn ni kò ṣe. Olórí mi àrán mi ṣe, àjàǹbìtì ẹ̀dá mi àrán mi ṣe. Orí lẹja fi ń labú, orí nìkókò fi ń ladújá. Àjàǹbìtì ẹ̀dá mi àrán mi ṣe, àjàǹbìtì. Èèyàn ń borí fún ìṣẹ́gun, à ń borí fún ìtúwọ́, à ń borí torí ajé. Ọ̀rọ̀ mi ò yé. Ẹni torí ẹ̀ bá burú bá borí ẹ̀ fún orí àpadà san orí fún. Á tọ́ sọ́nà tó bá máa ṣìnà. Orí bíbọ jẹ́ nǹkan gbòógì tí èèyàn gbọ́dọ̀ máa bọ ni. Èèyàn dáfá, èèyàn ò dáfá, èèyàn gbọ́dọ̀ máa borí. Ohun tá a fi ń borí pọ̀, pàápàá jùlọ Ifá tá a bá dálẹ̀, ohun tí Ifá yẹn bá ní ká fi borí bẹ́ẹ̀, tàbí ohun tí a bá lé fálé lórí tí orí bá sọ pé òun gbà. Àwọn fẹ́ yẹlé borí, àwọn fàgbò borí, èèyàn fẹ́ yẹtù borí, èèyàn fẹ́ já àrọ̀ borí. Ọ̀rọ̀ mi ò yé. Kódà ìgbà mí gorí á ní obì orógbó nìkan lòun gbà tóun fi bá ní ṣẹ́gun. Ìwọ̀n babaláwo ní borí fún mi, torí ọ̀tọ̀ ní Ifá tá à ń pè fòmí, ọ̀tọ̀ ní Ifá tá à ń pè fọ̀tí, ọ̀tọ̀ ní Ifá tá à ń pè wọ́n máa pe orí fún ààrẹ, wọ́n máa pè rọ̀. Ọ̀rọ̀ mi ò yé. Kì í ṣe obìnrin ohun ló bí kú dání ẹ̀kọ́ fi ń borí nìkan rárá o. Ifá orí pọ̀ jàtirẹrẹ. Babaláwo tó bá kọ́ òun lè fi ń pe orí bọ, bó ṣe jẹ́ nìyẹn. Dúrà wá gbà, kò sásìkò tá lè porí wa bọ. Ṣọ̀rọ̀ mi yé, kò sí àsìkò tá lè porí bọ. Kò sí wàtá pé orí ẹni bọ, orí ẹni ò dẹ̀ wálé. Ó fi jẹ́ pé kí ni babaláwo ló lè tú, àwọn ló lè rọ̀. Ifá tá à ń pè ó ní ohun tí kọ̀ọ̀kan ẹ̀ jẹ́. Bàbá wa pè torí bá wálé, míyàn porí ẹ̀bọ láàárọ̀ kùtùkùtù orí á gbọ́, míyàn porí ẹ̀bọ lọ́sàn gbogbo orí á gbọ́, bó dẹ̀jà lẹ́nà ló fẹ́ pè bọ́ á gbọ́. Ṣùgbọ́n kò kọ́ dandan pé alẹ́ gangan ni kéèyàn borí o. Rárá o, kò kọ́ dandan. Kò sígbà tá a lè borí torí ó dẹ̀ lè jẹ wá. Ìgbà tí Ifá máa sọ̀kalẹ̀, ìwọ̀n ọkùnrin ló ń dáfá. Ọ̀rọ̀ mi ò yé. Ohun tó dẹ̀ mọ́ obìnrin wọ̀ ọ́, ọ̀rọ̀ mélòó ló ṣe kí ni ló fi ẹ̀rìndínlógún léyàwó ẹ̀ lọ́wọ́. Nígbà tó ń bá ṣe awo lọ sí oko wájú, tó dé bá àwọn èèyàn wálé tó fẹ́ wá dáfá àbò fẹ́ wá ṣàyẹ̀wò, tí wọ́n bá ń lé wọ́n máa ń padà lọ. Ẹlòmíì tó yẹ kí ó rí ìṣẹ́gun yẹn lásìkò yẹn kò ní rí. Ó wá mú ẹ̀rìndínlógún fi lé aya ẹ̀ lọ́wọ́ pé dákóhun náà máa fi tún ayé Olúfẹ̀ kó máa fi tún ṣe ń bẹ̀. Ọ̀gọ̀ mi ò yé. Obìnrin lè ní mọ̀ ẹ̀, obìnrin lè ní ẹ̀mọ̀ Ifá. Àwa náà láwọn obìnrin tó ní ìmọ̀ Ifá. Ní kó jókòó tì, torí àwọn olùfá tẹ̀ ń wò lẹ́yìn gbogbo ẹ̀ ló níbi tó yà sí. Àwọn ṣẹfá kan wà tó yẹ pé tá a bá dálẹ̀ báyìí, bẹ́ẹ̀ ni ọba tẹ́ni tó fẹ́ bọ́ a máa ṣeré pàdé ni. Ọ̀rọ̀ mi ò yé bẹ́ẹ̀. Obìnrin lè ní ìmọ̀ ẹ̀, ṣùgbọ́n ká máa tan ọwa ilé tiwa ṣe ti yé. Obìnrin ò lẹ́tọ̀ọ́ láti lóhùn jókòó òun dá ọ̀pẹ̀lẹ̀ fún yàn wò. Ṣọ̀rọ̀ mi yé. Bó lè ní ìmọ̀ ẹ̀rìndínlógún, ó lè gbọ̀fá o, kó ní ìmọ̀ Fá, kó mọ ohun tí Fá ń sọ. Kò sí bó ṣe lè mọ̀ náà, ìwọ̀n ọkùnrin tó bá jẹ́ babaláwo gangan ó gbọ́n máa ní ìmọ̀ jùlọ. Gbogbo ẹ̀rọ ló ní key point lórí ibi tó lè rìn dé. Ó bí òṣàyìn lóhùn tẹfá ní, òṣàyìn lóhùn fẹ́ fi hàn tẹfá ní ìsìn kò ṣeé ṣe. Kò sẹ́kọ̀ọ́ tó bèrè lẹ́nu kó wá lóun fẹ́ tẹfá fún yàn, òun fẹ́ mú yàn wọ gbódù kò ṣeé ṣe. Ọkùnrin náà ló máa ṣe.
bí a ṣe bálé ayé nìyẹn. Obìnrin ò lè wọ gbódù o, bàbá tẹfá fóbìnrin pàápàá tó bá máa rí òòṣà odò wọn ò ní wọlé, Ifá ẹ̀ la máa gbé lọ ṣòro fún, ìta lògùn máa wà. Kò sí iye tó lè kó lẹ́láyé yìí àfi tó bá fẹ́ para ẹ̀ lókù àfi tó ṣàtò fẹ́ lọ wọlé bá tó bá kí ṣòṣà tó jáyé jọrun lókù. Tó bá ṣàtò jáyé jọrun ewu wọ ni, obìnrin ò lè wọlé tòdù lọ. Ìyàtọ̀ wà ń bẹ̀ wá, ìyàtọ̀ ike wà, ìyàtọ̀ ọ̀pẹ̀lẹ̀ wà. Ọ̀pẹ̀lẹ̀ ọmọ awo ọ̀hún nílà lọ́lù jẹ́ nígbà wáṣẹ̀ bí Ifá ṣe sọ fún wa, ṣọ́rọ̀ mi yé, kó tó dé fáwọn ìrìnàjò kan wọnú ra wọn kí Ọ̀rúnmìlà tó pa láṣẹ kó tó di ohun tí à ń jọ mọ́lẹ̀ lọ́jọ́ èní. Ọ̀rọ̀ mi ò yé, olùtọ̀nà ní onímọ̀ lòun náà jẹ́ gbọ́. Ike l'Ọ̀rúnmìlà dálẹ̀ nígbà wáṣẹ̀, ìkẹni èkì ló ń lò, ṣọ́rọ̀ mi yé. Ike tá a dẹ̀ ń wò yìí, ẹbọ wọn ó yárú jura wọn lọ. Ifá tó bá fi kẹ́ dálẹ̀ ẹbọ ò gbọdọ̀ pẹ́. Ìtẹ́ bá fọ̀pẹ̀lẹ̀ dálẹ̀ náà ẹbọ ò gbọdọ̀ pẹ́ o, ṣùgbọ́n ó sì ṣèyá kóru. Ṣùgbọ́n tí kí n bá ti pa láṣẹ ó ti pa láṣẹ ní o. Ohun tí kí n bá ti nǹkan yìí máa ṣẹlẹ̀ ìjọba ìwé ìwà tètè kẹ́bọ ẹ̀ ó máa ṣẹlẹ̀. Kì í ṣọ̀rọ̀ àṣàṣe, ṣọ́rọ̀ mi yé. Ìyàtọ̀ wà nù òkè tó wà nù. Irú òkè ni bàbá máa dá kínní ìsìn. Àkọ́kọ́ pabì fún, àpò ogbó fún, àkọ́kọ́ tù ká tó kó dá. Àfi ká dẹ̀rọ̀ pọ́n fá kárí yẹ̀rù sùn ká tó lè kọ̀kẹ́ dá. Ọ̀pẹ̀lẹ̀ ní ìsìn abá ti fẹ́ ká ti kó lé ẹni fẹ́ dáfá lọ́wọ́ tó ti sọ ohun tó bá dáfá sí lọ ó ti tán. Òun ò gbòbì kò gbórógbó ká tó fi ṣọ́nà. Ara ìyàtọ̀ tó wà níbẹ̀ nìyẹn. Ifá ní ọwọ́ wẹ̀ rìn wẹ́ yóò rí ìdẹ bá ṣe rìn ní dẹ́rọ́ dé á fi jàdù wá wọlé alápá, àwa fi jàdù wá wọlé alápá, omi ọjọ́ alẹ́ pọn ọ̀dàrà wá dà á. Ò bá ṣe mí kẹrẹ̀bà káwo lẹ́sẹ̀ lóòní o, a máa ró wọn owó gúnsódé alápá, oyin mọ́mọ́ àdùmọ́ oyin mọ́mọ́. Ọba gúnsódé alápá, oyin mọ́mọ́ àdùmọ́ oyin mọ́mọ́. Òyìnbó dé àgbùsí rẹ̀, ibire la àgbùsí awo. Babaláwo tó bá gbẹ́fà àdìwò àdìkùn á ní ìdókèrè. Òkèrè la àgbùsí awo, ọjọ́ òyìnbó dé àgbùsí rẹ̀, òkèrè la àgbùsí awo. Ọ̀rọ̀ fáwọn lẹ́yìn náà gbọ́ yìí, bọ́jà babaláwo tó kọ́fá tó gbẹ́fà èèyàn máa níyì, ebi ò ní pa. Ẹ jẹ́ kí Ifá kan náà tó ní bàbá bọ pẹ̀lú àbọ̀ ìṣìwọ́ tó bá pẹ́ títí oore ló ń ṣe fún ni. Ìpọ́njú wà nù Ifá, bẹ́ẹ̀ lọ làwọn à ń bẹ̀. Ifá dẹ̀ ti dé gan lásìkò ìgbà Ifá kò sẹ́ni tí fọ́ ò ní gbè, ṣùgbọ́n ká kẹ́kọ̀ọ́ torí ẹ̀kọ́ ó dìhun tó níbi tó dé. Ọ̀rọ̀ mi ò yé, bá ṣọ̀rọ̀ mi kò sì bá lábẹ́ ẹ̀kọ́ ṣe lè wà tó. Àwa tá ẹ̀dẹ̀kọ́ tá a yẹ wọn tí a máa padà máa fi wọ́n jẹun náà ni kò sògùn tọ̀ mẹ́sà. Torí àwo ni àwo olóko awọ ní lódò. Igun tá a máa jókòó tó lọ lójú ogbó. Tó bá yá àwọn máa náà fẹ́ yà bàrà nígbà tí kan Yorùbá tó wọ́n jẹ mọ́. Torí ẹni tó parọ́ fún lọ́jọ́ èní kò ní padà wá lọ́la o. Bó jẹ́ pé ogun kan náà ló bá fi ń fáwọn mọ́ra bó pẹ́ bóyá ń gọ́ á padà lọ kò ní padà wá mọ́. Ó ṣe jẹ́ nìyẹn. Àmọ̀ràn mi fún wọn kó fojú sẹ́kọ̀ọ́ kọjá ká kọ́fà. Kò sí ohun tí èèyàn fẹ́ jókòó sí ilé ayé tó máa padà lání tí ó ní kọ́kọ́ ní kọ́lọ́fín. Rárá o, ọjọ́ tó bá bímọ kọ́ ló máa rìn. Bọ́rọ̀ Ifá ṣe jẹ́ nìyẹn.